àgbà wa á dára kalẹ̀. Ẹ kú lórí àkókò yìí o lórí àjẹgùn mẹ́mẹ́ èmi bàbá yín tó ní o Dasco bàbá táwà. Ẹ kò ọkọ náà wá owó bàbá tàìlì Ìjẹ̀bú ṣe dání kọ̀fà bàbá táìbà. Mo tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tí mo pè ní ìwé àwọn àgbà. Ìwé àwọn àgbà orí kìíní ẹsẹ̀ kẹjọ. Ìwé àwọn àgbà chapter 1:8. Ó kà báyìí pé bá a bá ń gbẹ́ kòtò ọ̀tá ẹni a kì í gbẹ́ jí o torí pé ó lè jẹ́ pé ará ayé ẹni ní òkúnú ẹ̀. Bá a bá ń gbẹ́ kòtò ọ̀tá ẹni a kì í gbẹ́ jí torí pé ó lè jẹ́ pé ará ayé ẹni ní ó jìn sí o. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé tí ó bá ń bí yín bẹ́ẹ̀ bá fẹ́ dá sẹ̀ríà fún ọ̀tá yín, fún ẹni tó jẹ́ pé ó fi ra rẹ̀ pé ọ̀tá, àbí ẹni tí ń ṣe inúnibíni sí yín, tí ń ṣe tánà sí yín lọ́nà kan àbí míì, bẹ́ẹ̀ bá fẹ́ dá sẹ̀ríà fún wọn, bẹ́ẹ̀ bá fẹ́ fi ìyà jẹ wọ́n, bẹ́ẹ̀ bá fẹ́ pin amọ̀ àbẹ́ fẹ́ run wàhálà kan àbí ìjìyà kan àbẹ́ fẹ́ dẹ takú kan rẹ̀ fún wọn pé ọ̀rọ̀ ajé múlámọ́rí ajẹ́gba ọ̀nà bí ọ̀rọ̀ ajé múlámọ́rí ajẹ́sí ọ̀rọ̀ sọ ajẹ́sí bẹ́ẹ̀ ẹ̀sọ́ ṣe ó lè jẹ́ pé ará ilé ẹyin ni ó kò sí ní ọ̀pọ̀ ìgbà tàkùté tí wọ́n bá dẹ́lẹ̀ fẹ́yẹ gúnrugún ó lè ṣe àparò ní òmù. Ní ọ̀pọ̀ ìgbà ó lè jẹ́ pé ẹni ara yín gangan ni ó jìn sí ọ̀fìn. Wàhálà dájú plan gẹ̀ẹ́dẹ̀ nǹkan tí a ti pín yẹn mọ́ tí a ti ní ọ̀rọ̀ lè jẹ́ kí lágbájá lè lo trap ó lè jẹ́ ìwọ gangan fúnra ẹ wà jìn sí. Bọ́lá mi sì torí ayé nìyẹn o torí ìdí èyí ẹjẹ́ ṣe pẹ̀lẹ́ o bá a bá ń gbẹ́ kòtò ọ̀tá ẹni a kì í gbẹ́ bí o ẹjẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nígbà bínú olóbóbó owó èyí owó ìkìlọ̀ ní owó ìkìlọ̀ pé tí wọ́n bá ń gbìyàn kéèyàn ṣe pẹ̀lẹ́ o tẹ́ bá fẹ́ dá sẹ̀ríà fún ẹni tí ṣe dáná ní yín àbí ẹni tó fira rẹ̀ pé ọ̀dà fún yín ẹ̀ṣọ́ ṣe torí pé kí ni ó lè jẹ́ para ilé yín ní ó jìn sí ó lè jẹ́ ọmọ yín ó lè jẹ́ ìyàwó yín ó lè jẹ́ ọkọ yín ó lè jẹ́ àbúrò ó lè jẹ́ ìkan yín kódà ó lè jẹ́ ìgangan lẹ́ẹ̀padà fọwọ́ ara yín ṣera yín lórí ìdí ẹ̀ ó ní pé tí ẹ bá rọra ṣe tó bá rọra máa ń wọ̀n bá ìjìnlẹ̀ àwọn òrìyàn pọ̀ bẹ́ẹ̀ ni torí ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́ torí ẹ̀ mo sọ pé èèyàn á máa dẹ́ta ní fún ẹyẹ gúnrugún lórí ẹ pé ẹyẹ àparò ni ó padà wọnú ẹ̀ ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́ o níbi ìbínú olóbóbó èmi ní nítòótọ́ o Dasco bàbá táwà ìwé àwọn àgbà orí kìíní ẹsẹ̀ kẹjọ ó kà báyìí pé bá a bá ń gbẹ́ kòtò ọ̀tá ẹni a kì í gbẹ́ kí o torí pé ó lè ṣe ará ilé ẹni ni ó jìn sí àní fọwọ́ ara wa síra wa o. Ọ̀rọ̀ mi ò lókun ti yí o kò yẹ bó ṣe lóun ó jẹ àgbò lè tán lórí rẹ o.